ẹja lọ wo ojú ọjọ́ òun ló fẹ́ mọ̀ ẹjú ẹja lọ. Ìyá Àṣàkẹ́. Ó bálẹ̀ mi. Báwo ló ń jẹ ẹja lọ? Bálẹ̀ mi, ó ní bá nínú àjẹ́. Ẹ̀rí ń gbénú bàbá dóko ni. Ẹ jẹ́ k'Àṣàkẹ́ ọmọ bá yín. Àṣàkẹ́! Ó yẹ wá tẹ̀lé bàbá rẹ lọ. Ó dáa. Ó ṣe wọn kọ mi. Èrò àmàlálẹ̀ tẹ́lẹ̀. Nílẹ̀ mò ń ṣe bálẹ̀ mi. Ọ̀dà tó bá ń bọ̀ bá ń rọ mi sínú kòròǹdodo. Ọ̀dà. Ó ti yọ o sì máa mú aha kan sí. Ìyá mi ẹ bọ̀ pẹ́ ọ̀dà mo ti tó ṣe wọn kọ̀ bọ́dé tó. Má pẹ́ o, o rí pé òun ti fẹ́ tètè fẹ́ yọ láàárọ̀ yìí. Olúkò yí àrísá mọ́, ẹ bọ́ra sí gbẹ́nu omi, èmi oníyà mẹ́rin, ọ̀kan lu, ọ̀kan fọ́, méjì tó kún bẹ́ẹ̀ lẹ́kùnrin bàbá mi ti fi dá ọmọlẹ́kùn àrísé kan dùn. Mo ti di AKUKO GAGARA, èmi la AKUKO GAGARA, wọn ò ní jẹ́rìí tó kù ọkọ, ìwọ ni kú kàn. Ògbóògùn, ògbónu, bí kinní kan bá ń dún màrú nínú igbó. Ọ̀kápá kó o pé kinní ọ̀hún jáde wá kó wá síwájú rẹ̀ báyìí torí ẹran tọ́ka bá pa ẹnu ọ̀ká ní ikú sí. Ó sì pérù nǹkan bẹ́ẹ̀ ó sì pa á. Màwúrú tinú igbó là ń sọ o. Màwúrú tinú ìlú tí wàá ń dún yìí ọkàn o. Kò sì gbọ́dọ̀ kàn ọ́ kó o pé ọkàn ó ti kàn ọ́ báyìí. Nítorí wípé ìwọ náà mọ̀ pé tí ò bá sí bá a là kò lè sí bá a fẹ́, tí ò bá sì sí bá a sè kò lè sí bá a jẹ. Ìwọ náà mọ̀ pé ẹni yòówù tí ó bá bọ òòṣà jẹ̀jẹ̀ nílẹ̀ yìí kó joyè bá a sè. Ṣùgbọ́n bá a sè àkọ́kọ́ tá a ní ọ wọlé ẹ̀bùrú la gbàgbé jáde ló kú o. Fájìmí, mo ní a lè ní ọkàn lẹ̀ ká máa fọwọ́ kú mi. Àwa lè nírú rẹ nínú ìlú yìí kéèyàn ọmọ jẹ wá. A tún ti wá ní ọmọ ìlú tún báyìí. Bí ó ṣe wá wọlé láàyè tí ó jáde láàyè tí ò ní dàbí tọmọ ìyá àkọ́kọ́. Ó ń la bá wa o. Èyí olóyè. Èyí olóyè. Àṣẹ o. Èmi Fájìmí òòṣà. Èmi ẹbọra tí ń fojú ọwọ́ fọná. Èmi àrọ̀ gidigba tí ń dájọ́ láàmú lálẹ́ odò. Ẹ̀yin olóyè. Ẹ wò mí. Àwọn òṣìṣẹ́ yín bí iṣẹ́. Kódà ibi tẹ́ ẹ bá fi wá sí bí èsì bá kọjá ń bẹ̀ máa ní káwọn ọmọ mi wọ́n. Bẹ́ẹ̀ rà bá kọjá máa ní kí wọ́n wọ́n. Ẹ ń bá kọjá ń bẹ̀ ń bá láyà. Mo kọ́ kọjá ń bẹ̀. Yóò jẹ́ kó láyé ló lọ lè gbó
gbogbo bẹ̀ lọ́rùn ni èmi mọ fájú bí mo sọ bẹ́ẹ̀. Ẹ wo mi ẹ fọkàn balẹ̀ ẹ máa lọ ẹ gbúrò gbọ́ ẹ gbúrò gbọ́. Bàbá olóyè bàbá olóyè bàbá olóyè ẹ ká sọ o. Adigun bàbá ọ̀kàrè ẹ ká sọ. ọmọọlá ọ̀kàrè o bàbá ọmọ oyè pẹpẹ o. lẹ́ o. Bó làwọn afẹ́ sí àbó tiẹ̀ kúkú wọlé. Bàbá ẹja tó báyìí náà. Ṣé wọ́n lọ sọ fún mi bá ti ṣe ni bó bá sì ní a ṣe bẹ́ẹ̀ náà tó ajẹ́pẹ́ tó fẹ́ nù. Èmi náà tètè lọ báwọn olóyè torí à ń lọ ṣe ìpàdé kan ìpàdé tá a sì ń lọ ṣe lórí ọ̀rọ̀ rẹ náà ni. Mo kí ọ kú oríire nítorí pé ọmọ péjìlélógún olóyè ló ti wá ẹ̀yin lẹ́ẹ̀ jẹ́ bá a ṣe lẹ̀ yìí. Nígbà tá a kó gbogbo ọmọ yìí kalẹ̀ tá à ń lé wọn síwájú fábáyì ìwọ lọ́rùn mi là mú. Ẹlẹ́dàá mi ó ṣé o. Mo kí ọ kú oríire. Mo dúpẹ́ o, ó ṣé má padà o. Ọjọ́ méje òní ńlọ wọlé àṣẹ kó sọ fáwọn èèyàn rẹ kí wọ́n máa lọ múra lẹ̀ sọgbọ́. Láṣẹ Ìdùmarè ó sì lọ rí ọbọ rí. Kíní láti ẹ tó kó ìmọ̀ bọ̀ ọ lọ rí ọbọ rí. Ọ wá di bá a ṣe wá ń lẹ̀. Tó máa bá wa bọ̀ òòṣà tá à ń bọ̀ òòṣà jẹjẹ kẹ́nẹ́jẹ. Ọgbọ́n òdùbà lọ. Àbólóyè ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ̀tọ́ tó tọ́ sí ẹ mú wá fún ẹ. Ọgbọ́n tó wí. N tó wá tọ́ sí èmi náà mú wá fún ẹ bàbá olóyè. Irú ẹ̀tọ́ wo? Bàbá ẹni ńlá ní ṣe ńlá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé kọ́ rẹ̀ Ẹ ṣé bàbá. àwọn olóyè tí máa gbarú rẹ̀ ló pè ní. Ó mú obì wá fún mi kó wíhùn. Bẹ́ẹ̀ni bàbá. Obì tí lé mi tó mi jẹ. Máa relé mi ọ̀fẹ́. Má sọ ń dàgbà àjà, má sọ ń dolóyè òsì. Má sọ ń dolóyè tí wọ́n pè bí ọba ti rẹ́ tọ́ kò ní ṣe tọ́ bá yóò ṣe. Ebi nǹkan bàbá rẹ ni. Àbóyè ilé yín kọ́ ni. Aṣọ ni lẹ́nu. Àwọn náà wọ́n máa kọ́ yẹn kọ̀kúkọ̀. Wọ́n bá wà fòbì sí lẹ́nu sẹ́yìn ní yanu sí àì. Wọ́n wulẹ̀ náà sí mi lẹ́nu débi pé ń ó yanu rẹ̀. Àbí fọ́nísẹ́ ẹni kó padà lẹ́yìn omi. Fọ́nísẹ́ ẹni bá kọ̀tí ọ̀ padà lẹ́yìn omi bómi bá bínú omi àpaná. Ẹ̀wí fọ́nísẹ́ òkùnkùn kó padà lẹ́yìn ìmọ́lẹ̀. Fọ́nísẹ́ òkùnkùn bá kọ̀tí ọ̀ padà lẹ́yìn ìmọ́lẹ̀. Bí ìmọ́lẹ̀ bá dé òkùnkùn ó padà dà. Mo dà AKUKO GAGARA. Èmi là AKUKO GAGARA. Ìní jẹ́ kọ́ńlẹ̀. Ìlàsọ̀rún o. Gbogbo ibikíbi tó bá wà mo fẹ́ kó wá jẹ́ mi báyìí. Àgbẹ̀tí gbèrè pàdé olókùn mọ́ gbèrè pàdé olókùn mọ́ súlẹ̀ tètè wá lè gbé lásòrò wa. Àlùkò ìwọ ló ń gbèrè pàdé ọlọ́sà má gbèrè pàdé ọlọ́sà mọ́ súlẹ̀ tètè wá lè gbé lásà mi wá báyìí. Bọ́ọ̀bá ń bẹ́ gbèrè òkun mo fẹ́ wálé bọ́ọ̀bá ń bẹ́ gbèrè òkun mo fẹ́ kọ́ dẹ̀yìn bọ̀ ibikíbi tó bá wà mo fẹ́ jẹ́ mi káàbọ̀ kúrè ọ̀kàrè ẹ máa ní kí láṣẹ hàn èmi là AKUKO GAGARA ìní jẹ́ kọ́ńlẹ̀. Bẹ́ẹ̀ bá tún kù èmi ni wọ́n pa yín tán bálájá bá lọ sóde wọn agbóhùn ojú bọ́lọ́sà bá lọ sóde wọn agbóhùn ajá ní eré bí ayọ̀ báyìí ní sèdè nínú ẹran kùkẹ́ òkè àsùnkùn láàárọ̀ pípé gangan gidigidi àparò ní sáàjì kan lọ́pẹ́ èèyàn ní gàràbà lógún gbogbo kíbi tẹ́ ẹ bá tún kù sí èmi ni wọ́n pa yín tán èmi ni wọ́n sọ bẹ́ẹ̀. Sori iṣẹ́ tí bá mi ní ká ṣe lóko lónìí. Èmi gan kọ́. Àwọn ó ní kókó kan wọ́n ní ká lọ wò nísàlẹ̀ oko gangan náà. Bẹ́ẹ̀ mi ṣe wà yóò tiẹ̀ tí wọ́n ìfẹ́ mọ́ òjò kótó. Wọlé wọ̀dé ìfẹ́mọ̀dé àti àṣàbí ti wá ń dun tí ó mú ìfura lọ́wọ́ kí wà ní tiẹ̀ ń bẹ̀. Lọ̀rọ̀ mi dẹlẹ́rù. Go!
ogún oyè torí tó péjú sọ́dọ̀ rẹ̀ nítorí kankan nìkan o nítorí tó ṣe ẹ̀ṣẹ̀ bí ọba sì tó ṣe ẹ̀ṣẹ̀ kan ní ṣàdédé sẹ́yìn nítorí ọ̀rọ̀ oyè tí bá a ṣe ní o wọn náà mọ tí ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ àwọn bá a ṣe tó bá ti pé wọlé lóye báyìí gbà wọ́n bá jáde tó gbogbo wá foríkorí gbogbo olúwa wò pé tó ta lọ̀rọ̀ kan tá a wà fún ọ̀rọ̀ bá wọn ní ẹ̀rú bíi náà lọ́kàn wọn ìwọ náà ló sì kà torí kò sẹ́ni ó mojú lè jẹ́ òjò bí ó ṣe ṣàkó náà láì wá bọ́ a sì mọ̀ pé ọba wa yẹn kú ẹ̀ nítorí pé gbogbo olùdífẹ́dúkò wọ́n sì ní pé tá a bá ti dọ́dọ̀ rẹ abẹ́rẹ́ ikọ̀ aṣọ ni kò ní kọ̀ sí alẹ́ nù wọ́n sì ní kọ̀ǹkọ̀ ikọ̀ wodò kò ní kọ̀ sí alẹ́ nù ẹ̀rú bí yìí ọ̀dọ̀ rẹ la wá kọ́ bọ́ta pọ̀pọ̀ báyìí kọ́ wá di oyè bá a ṣe. èmi mọ̀ pé bá a ti ń sọ̀rọ̀ yìí inú ẹ̀rú bí yìí ń dùn ní sàn. ọ̀rẹ́ rìn lójú ẹ̀ ni. torí pé kí gbogbo òdu tó pé kúrúkútó gébìrì tó pé oyè bá a ṣe rẹ̀ ẹ̀rú bí yìí lọ́tọ́ sí ẹ̀rọ pọ́yẹ̀ ńlá ni ẹ̀ tí rẹ̀ ń dùn. Bí gbẹ́jọ́ ogun ìdí àbárò. ẹ ti pa ẹ ti fún ajẹ́kù rẹ̀ wá kó wá lábẹ́ kí náà jẹ́ kí a ní túmọ̀ ẹ gbogbo tẹ́ ẹ bá wà kí ni ohun túmọ̀ sí ṣé á ṣépè fún yín láti wá jẹ kí ni ọkà lè rí yomi kí ni ẹ fẹ́ tún fún mi jẹ́ àbí ẹ bàpọ̀ sẹ́ bá yín sọ̀rọ̀ yìí. ṣé nítorí ẹ náà lẹ ṣe bẹ̀rẹ̀ rẹ̀ tìgèdè tẹ̀ ń sàtàn tẹ̀ lọ rè é rí lágbẹ̀dù baba ńlá yìí ti yín ọ̀tá ẹ ṣòfò dàbí. àṣẹ. ẹ rí nǹkan kan tán ẹ ríra yín tán olúmọkọ àríra ẹ ń bọ̀ ní irúṣẹ́ tí wọ́n wá jẹ́ iṣẹ́ náà nì. ẹ yóò lọ rán rẹ kó lọ rè é jẹ́ ló ṣe jẹ̀mí ìkún ó ṣòfò dànù. àṣẹ. ó ṣòfò dànù. lórí bí ogun. ọbẹ̀ sí lùwà. irú iṣẹ́ tí wọ́n wá jẹ́ ìlápẹ́rẹ́ rẹ̀ dà. ẹ̀ẹ́dúró ẹ̀rọ ìlọ. àbọ̀ sẹ́ẹ̀ àfiṣẹ́ jẹ́ nílé bàbá. ẹni sọrí o. òfò náà ṣèjì ọba yóò ní da. olúwa mi ni ikú níbi kíbi òfò gbogbo lẹ́kílẹ̀ ẹyin kẹ òfò ṣẹyìn ẹni délé pé tẹ bá padà ẹrù ní èrò gbọ́ yín tuntun ẹni sunu àgbàrá jẹ ìwé kọ́ sọ lè yín ni kábíyèsí olúwa mi o. kábíyèsí o. kábíyèsí o. wọ́n bí kíkan kan nu wọn mọ̀ délé bí wọ́n kọ́ sí kí wọ́n sọnù lójú ọ̀nà apá abẹ́yìn rárá ni apá kìrìgbéyìn rẹ́mu ni apá olófinrofin náà wọ́n yìn rí lẹ̀ ológèdè ilẹ̀ wọ́n yìn rọrùn bójú wọn ò bá kára wọn mọ́ èmi. bẹ́ẹ̀ máa wọ ẹjọ́ lọ́rùn okùn ẹ máa wọ̀ràn lọ́rùn àwo àwọn wọ̀nyí. ẹ tún padà wá kẹ wá jẹ́ ibùsẹ́ bẹ́ẹ̀. olúwa mi wọ bọ́ ní ọmọ olódùwà mi ikú olódùwà mi ní ẹ bá tún wà ní lọ pé. wọ́n fi ṣètùtù ọgbẹ́ wọ́n ń gbé àgbẹ̀ ẹ̀wọ̀n mi wọ́n. bí kúlùkù bá balẹ̀ ikúlùkù àjọjú bá kàlàmọ̀gó bá balẹ̀ àkàlàmọ̀gó àjòkú èèyàn agbálọ́ ni amútẹ̀mí gbálọ́ ni ó àmọ̀rò ló ní ká amútẹ̀mí rò ekunlé ibà yàbọ̀ tó ibẹ̀ yìí ìyá mi ọ̀pá kí àdàkí ajímọ̀jẹ nǹkan tó lé gun ẹ̀yà jẹ̀rù èèyàn mọ́bì akọ́lá ni yá abojú méje agbóńlá yá abojú méje akọ́lá yá abojú mẹ́rìndínlógún agbóńlá yá abojú mẹ́rìndínlógún mo ti dàkúkọ́ gàgàrà ìrìn jẹ́ kọ́lẹ̀. ó ti yẹ ní o látàárọ̀. ẹ wo ẹjẹ rìn lẹ ẹrìn lẹ tẹrin bẹ́ẹ̀ tó sùn rò pé ẹ má fò gbà. àbí wọ ọmọ pé tá a bá ń bẹ́tù orí ọmọ ara wò
bí ìlú bá sì sojú àgbà bàjẹ́ àwọn àgbà rẹ̀ ní ọmọ wa wò àwa náà wọ́n máa pè é gbogbo òlú ló dàrú yìí gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ yìí tọ́mọ eke ń kú tágbà ń kú tí gbogbo ìyẹn lóní ọkàn máa ṣàdédé lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ní nǹkan gbé báyìí ẹsẹ̀ rẹ̀ ò ní tólẹ̀ ọwọ́ rẹ̀ ò sì ní tókè lọ́kàn lọ làmọ́lẹ̀ ní nǹkan gbáà ní ọba ṣe kú sóyún ọ̀dà àbáwọ̀ àwọn èèyàn máa rẹ́rìn kí wọ́n máa sọkún kí sóyún ọ̀dà àbáwọ̀ ní tí wàá ń dun èmi bẹ̀ ni wípé à ń torí àjà tó wá níta ní dàrẹ́kùn ni sọ ma pé gbogbo aríta ń sá nítorí kéènì kan tí ó bá joyè ẹ bá ṣe torí òòṣà jẹjẹrẹ náà ni o òòṣà jẹjẹrẹ náà látòrí rẹ̀ sáré káàkiri pé kárẹ́ni tí ó máa náwó sí tí ó máa bá wa bọ́ tí ó máa tọ́jú rẹ̀ tí ó máa dùnnú sínú rẹ̀ ó fi máa yọ gẹ́rẹ̀ rẹ̀ ṣùgbọ́n bí tí wà ń ṣe ní ìsìn ṣé ìdánilójú wà ń bẹ yí pé tá a bá padà yan olóyè bá a ṣe tán tí wà ń bọ́ yóò padà fọwọ́nú gbogbo èèyàn tí ń pa yóò dàdó sẹ́lẹ̀ yóò dàdó báyìí eléyìí tí ń bínú yìí tó sì jẹ́ pé ńgbà tá à ń yan olóyè rẹ̀ lọ́wọ́ yìí ó yẹ kí inú rẹ̀ ó máa dùn ní kí ló kù tá a sọ. ọ̀tún ó kù làákàyè làákàyè ò ní dàrú ọmọ àmọ́ sọ àwọn ọmọ ọ̀tún lórí ní ẹ̀ olùwé ní ẹ̀ olùpadà iwájú ọ̀tún ní ọmọ àgbẹ̀ ìbọn náà lọ́mọ máa lè ṣe ìta. èmi náà ní mo bá ṣe pé wọ́n ní o. kí n máa pè ó sígbà náà. onílàákàyè ni ó pè mí lóòótọ́ àbújá yìí kí ló ní òun yìí kò ní bàjẹ́. tó bá wá rí bẹ́ẹ̀ sọ mọ̀ pé lẹ́yìn kábíyèsí èmi ọ̀tún ló kù lẹ́yìn èmi ọ̀tún kan ó kù lúkọ̀ọ́sì tá a bá ti mú igbá kẹ́ni tá a mú igbá kejì igbá wo ló kù igbá wo ló tún kù ìgbàkigbà ni ìgbàkigbà ló kù gbogbo tá a bá ti wá jọ dé tá a bá ti jọ sọ báyìí ó ti di pé tí ò gbọdọ̀ rí ìdámọ̀ tó ló bá gbogbo tá a bá sì ti gbé fún àwọn olóyè gbogbo tá a bá ti gbé fún àwọn olóyè yòókù ọmọ kó di dandan kí wọ́n tẹ́wọ́ gbà èmi wá sùn májúmọ́ lónìí kíní kan sọ sí èrò ọ̀hún sì lágbára díẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé níwájú elédùà fòfú yẹ ní ọ̀jẹ̀. a sì ti torí méjì wá bí kò sí torí òòṣà jìjìnì tí ń pa wá nílùú wa ẹ wò tí ṣe ń pa kúkú nípa gúngùn bó ṣe ń pọkùnrin ní obìnrin kó tó wá di pé yóò wá pa wá náà èyí ló fà káfí ní ká wá rí ní bẹ́ẹ̀ sì wá gbà wálẹ̀ tí kò ní kàn wá o. bàbá ọ̀rọ̀ lólóye ti sọ ẹ ṣàánú ẹ gbà wá wọ́n nígbàmígbàmí ó yàgbà ẹranko burúkú lé mi bọ̀ kọmọyọmọdé ẹ dákun ẹ ṣàánú wa. ẹ̀yin olóyè òòṣà lèmi náà òòṣà tí gbénú omi tútù dùn yẹn wẹ̀ ẹ̀yin olóyè. ẹ wo ẹ fọkàn yín balẹ̀ gbogbo òkè ìṣòro yóò ti di pẹ̀tẹ́lẹ̀. ẹ bẹ́ẹ̀ ni ẹ ti dọ́dọ̀ èmi nǹkan dúpọ̀ ẹ wo gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ nínú mi yóò lò kàn gà wọ́n bá ń ṣẹ́gun òòṣà dìde ẹ máa lọ ẹ máa lọ ẹ ṣeun ká máa lọ ẹ máa lọ ẹ ṣe wo òòṣà dìde níwájú èmi ó dìgbà náà lọ. bàbá débi sẹ́yìn láti ẹ pé jáde. òjò bá pé búlẹ̀kú jẹ́ òjò bá pòrò lòrò gbọ̀nà bá kùkọ gàgàrà bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ àgbà lóde ọ̀run bí n bá ti pè ọ́ lónìí ìwọ òòṣà jìnnìjìnnì kọ́ jẹ́ mi ni o nítorí pé abiyamọ kì í pọ́ ọmọ ká ìjẹ́ òòṣà jìnnìjìnnì o. bàbá kò mà dáhùn. gbélé kan sí. òòṣà jìnnìjìnnì o. bí n bá wá pè ọ́ lẹ́ẹ̀kẹta bọ́ọ̀ bá jẹ́ ajápọ̀ de ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ọ̀dà àgùntàn jẹmọ̀jẹmọ̀ ọ̀dà láàmù tí jẹ lábá ògiri òòṣà jìnnìjìnnì o. yóò jáde wọ́n ní tàtí wẹrẹ bẹ́ẹ̀ tẹkútẹ ilé abiyamọ ẹgbẹkú ọmọ rẹ kọ bá tàtí wẹrẹ ọyá mo pè é báyìí kọ jẹ mi o tó o bá jẹ mi o de ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ bó o bá jẹ mi o dàgùntàn jẹmọ̀jẹmọ̀ bó
ò bá tún jẹ́ mi ó wá da láǹgbá tí ń jẹ lẹ́bàá ògiri wọ́n ní akúrú mọ́lẹ́jẹ ajá fún jẹjẹlẹ tí lọ́ọ̀dẹ̀ tí bá rọ́ fún wọn nígbà ìdọ́rọ̀ wọ́n ní kò jẹjẹlẹ wọ́n ní àṣírí ìrẹ́ òníbò lónìí wọ́n ní kí ni mo ṣe ọ̀nà wọn ní mọ́tò wọ́n ní kí mú ẹkú méjì olúwẹ́lẹ́ ẹyẹ méjì abala ṣóṣí ọ̀gá méjì yádùrú jọgọlọ wọ́n ní kí fi rúbà wọn léyẹ olúbẹ léyẹ lónìí ẹbọ mi ti fi ẹbọ ní ti gbà oríṣà jìnnìjìnnì o ó délé kínní o oríṣà jìnnìjìnnì o ó délé kejì kọmọdáhùn oríṣà jìnnìjìnnì o orí ìrẹ́bọ̀ ti burú o. inú mi dùn. ẹ wàá gbọ́. oyè àmọ́ ọdún jẹ. oyè dà. ó di kóró. oyè náà kó lè wá. ó di kóró. àwa ìṣàròyè mọ́ lè jẹ àti mòye jẹ. ìwọ náà ìwọ pápá. ìwọ náà èmi tí mòye lè jẹ o. torí oyè tèmi kò ní jẹ́ pàwọn tí wọ́n á jẹ tí wọ́n mọ́. èmi ò ní kúkú kankan o. yóò ṣe rí nù. ẹ tí wàá gbọ́ bá òtún wá dà báyìí ọ wà á jẹ oyè pẹ́pẹ́pẹ́pẹ́ o ò ní bá wọn kúkọ̀ wọn. àṣẹ wa ikú ò ní ọ̀rọ̀ ọdún ikú ò ní yálé ẹ̀. ó lò tọmọ yẹn láàrin ìlú báyìí tọmọ yẹn láàrin ìlú báyìí tọmọ yẹn láàrin ìlú báyìí. tí màá bọ̀ tí wọ́n ní olóyè ní bọ̀ ìrìn oyè. ẹ̀yin ọmọ ẹ̀ rí ẹ̀yin ọmọ ẹ̀ rí ẹ̀yin ọmọ ẹ̀ rí. àjọ àwọn gbà. àbá aláyọ̀ ọjọ́ àti àwọn ọmọ òjò. inú mi sí inú mi dùn. ó ti dá báyìí. tó bá wá jẹ owó ọ̀rọ̀ ní ibi àti ìpàdé. ẹni tó gbẹ wo àjọ yí gbogbo ẹ pọ̀ òní ó tiẹ̀ tó wá yàtọ̀. gbogbo ẹ tẹ̀lé bàbá yín tẹ̀lé àbọ̀ o ẹ tẹ̀lé gbọ́n yín o ṣe gbọ́ ẹ ṣe o. oyè mọ̀ dáa o. ẹ̀yin Òṣùgbó là ń gbọ́ pé ẹ̀dán akọ alágbó ò ní bá wọn sẹ̀rùn méjì ẹ̀ ní yé ńlẹ̀ yìí kọlọ́dọ́gbọ́n ni mí àwọn ọmọ nígbà rárá èmi mọ̀ ti dòkìtì ọ̀gàn mo dòkìtì ọ̀gàn àwọn ọlọ́dẹ èdò ajáfà ayẹkúyẹkú ètò ń pè lọ́yẹ̀kú ǹjẹ́ kí ni ó yẹ púpọ̀ lórí èmi èjì ọ̀yẹ̀ jẹ púpọ̀ lórí mi ó èjì ọ̀yẹ̀ bí kú bá gbẹgbẹ́ mi rèwerèwe ọ̀tọ̀ ní kọ́yẹ̀kú náà yẹ tèmi sí bárùn máa ń sẹgbẹ́ mi rèwerèwe ọ̀yẹ̀kú jẹ tèmi ọ̀tọ̀. mo da AKUKO GAGARA mo ti da AKUKO GAGARA ní ìníjẹ kọ́ńlẹ̀ yìí ẹ̀yin ni kúkọ̀. Àkànmú eru èwo lélẹ́yìí o Àkànmú ọmọ òye irú ọ̀bọ là ń gbọ́ àmọ́ tí yìnbọn ẹ̀ má wọ̀ lú o èyí ti rí. ìlàsọ̀rọ̀ o Iléyá ẹ̀ ní yé ńlẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀. gbígbó ajá ò ní pajá kíkà àgbò ò ní pàgbò gbèrègbèrè òbúkọ ò ní pòbúkọ èmi ni wọ́n pa yín tán lẹ̀ yìí bẹ́ẹ̀ bá tún kù èmi ni wọ́n pa yín. ṣé a rí bọ́ọ̀rọ̀ lúwa tó lù sùn wa. à ń pọ̀rọ̀ lówè ó láàárọ̀
gbogbo àwọn ọmọ oyè tí wọ́n mú wọlé àṣẹ òkú wọn náà gbé jáde o. ẹ̀yin dákun n kò gbé pẹpẹsẹ o àwọn tó wọlé àṣẹ wọ́n ń gbé kinní kan jáde sandáwọ ọ̀dọ́ ọdún ìlà ń pa wọn jẹ ni àbí kò yé mi o. áwù ó sì à ń sọ̀rọ̀ báwọn tó mọ̀ pé ọ̀rọ̀ sunùkùn ojú sunùkùn la fi ń wò bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ yìí ó lọ́wọ́ kan kàánú ìṣojú lásán. yóò dà fún ọ ṣẹgbọn tó wí ó lọ́rọ̀ sunùkùn ó lójú sunùkùn láàfin wò ẹ̀dá kò kí wá lọ́nà àbáyọ. ní ọ̀nà àbáyọ. Òṣogbo ṣé èèyàn rẹ. bẹ́ẹ̀ni. ṣé èèyàn rẹ. bẹ́ẹ̀ni. ìwọ mọ̀nà àbáyọ ìlú sì ń dàrú gbogbo ẹ̀ ń ṣe rúdurùdu ó lè jọmọ tán forí ẹ̀ sọlẹ̀ ní ìlú yìí kọ́ ọmọ sí bó ti ń ṣeun ààrẹ ni ọ́. ṣùgbọ́n ó dá mi lójú tí bá tọ àwọn ọ̀nà tó yẹ kí n tọ̀ kò sọ́mọ oyè tó filẹ̀ ṣàtọ̀bọ̀ra mọ́. ẹgbẹ́jí ológun ẹgbẹ́jí o ẹgbẹ́jí kejì. ẹgbẹ́ ìjẹ́ tí bàbá tọmọ kó má dáná o èyí sì ẹgbẹ́jí o ẹ̀ẹ́dẹ̀ yóò tọ̀ tó fẹ́ tọ̀ káwọn òbí yóò jà sí kẹ́tọ́ máa pè lẹ́gbẹ̀jí. wo ọ̀rẹ́ mi ọmọ tá a sọ tá a rẹ̀. wàhálà kún bẹ́ẹ̀ ọwọ́ agbé adébẹ̀ pé ká má tó lọ́kùnrin ọmọ ẹgbẹ́jí o. kọ́ńdúkọ́ adúpẹ́ lọ́wọ́ rédíò tó jẹ́ wa àwa àdúrà ránṣẹ́ sí bẹ́ẹ̀ ni o lórí ọ̀rọ̀ òòṣà ìlú wa yìí tó ń pa kúkúrú tó ń pa gígùn wọn la ṣe ránṣẹ́ sí ọ. ọwọ́ àdàpọ̀ ọwọ́ àgbà wa tá a gbé ọ wá sínú àwọn ti sọ jẹjẹ nípa wá kú tán lù yìí bí ṣe ń pa kúkúrú nípa gbọ̀ngàn kó sì tó di pé yóò yanjú wa wọ́n ní ju ẹ̀ sọ́nà májì ó jìnnà ojú ni òkú òǹbẹ o ọkàn ni òkú òǹbẹ ojú wa ti kú òǹbí òsáhùn ọkàn wa sì ti kú òǹbẹ a ti yọ̀ǹda ẹ̀ fún ọ ara tó bá wù ọ́ kó o fi dáa. tí à ń sọ pé ṣáà máa gbé lọ kókó ń sàkání wa. ẹ̀yin olóye ẹ̀kọ́ kan yín balẹ̀ ṣé lórí ọ̀rọ̀ òòṣà jìjìnì náà iṣẹ́ ti di ìṣe nù èmi kájúkọ òòṣà tí gbẹ́nu omi tútù tí jó yẹn wẹ̀wẹ̀ ẹ wò ó ṣe rọrùn tó wà lókè kó tó kẹnu bọ̀lẹ̀ ẹ wò ó ṣe mo sọ bẹ́ẹ̀ wọ́n ṣe fún ibi iṣẹ́ bẹ́ẹ̀ ni. ọ wàá lọ ìlú yín ni ọ padà ní àbójú yanjú. ẹ wo ẹ ti fàdé ìjà lónìí ìdálẹ́ lọ́wọ́ mo tó tó wà lé omojú ń gbé. ọ̀tọ̀ ẹ fi mí lẹ. ọ̀tọ̀ ìyá mi ta wí ọ̀yọ́ náà ní àná. Baálé mi. àjí. Baálé mi mò ń dáhùn. àjí wọn yà mí. ẹ sọ̀rọ̀ kékeré kan lórí òòṣà tó ń pa kúkú tó ń pa gígùn wa ẹ dákun àjí bàbá mi bẹ àwọn ẹgbẹ́ kankan ṣàánú wa. Baálé mi nǹkan tẹ́ ń sọ ohun kò yé mi mọ́ o kò fẹ́ yé mi mọ́ o. àyà mi mo mọ̀ ọ́ àní tí bá sùn báyìí àní tó máa ń rí àjẹ́ ni. èmi àjẹ́ baálé mi tó bá wá jáwọn ará àdúgbò ló gbọ́ nǹkan tẹ̀ sí báwọn báwo ni ti fẹ́ kọ́ mọ́ wò mí. àyà dákun ní ẹ̀yìn bẹ́ẹ̀ dákun òòṣà yìí ẹ bá mi kú. ayé mi ò èmi àjẹ́ ó dáa tí bá ti dé pàdé lóru ń sọ fún wọn àmọ́ o létòlétò la ṣe o létòlétò ni. ìwọ lákọ̀ọ́kọ́ mú kúrò sóyí ọ ìwọ lákọ̀ọ́kọ́ mú kúrò. ẹ kọ́ bá wa mú òòṣà yìí bá ti lọ kí yóò sì mú bàbá rẹ. rárá o ẹ̀yin lákọ̀ọ́kọ́ mú lọ bàbá mi bò ó ṣé bàbá mi ló sọ pé èmi làjẹ́ ni sóyí ọ ìwọ láàmú lọ abẹ́ máa gbọ́rọ̀ ṣọ́rọ̀ lẹ́ ń sọ ní gbòòrò ẹnu ẹ dáhùn ṣọ́rọ̀ lẹ́ ń sọ èmi àjẹ́ yìí sì fi wá hàn yín pé àjẹ́ ni mí. àyà mi ọ̀rọ̀ tá a bá sọ káàárẹ̀ wàhálà kún bẹ́ẹ̀. ẹ sí mi lójú inú ẹjẹ rí o mo ní ẹ sí mi ní yèkẹjẹ mi. kedere báyìí kádò bá wọnú ara wọn kedere náà rínú ara wọn kedere náà rínú ara wọn. ká sí ajé òun ṣàdánsọ rè òun ṣáàjì ìwọ ni ọ̀dà lónìí náà ni wọ́n ti ọdí bẹ́ẹ̀ ni torí báyìí tútù láàárọ̀ dẹ́ tútù láàárọ̀ bàbà ìdí olúwa ní kankì gbóná
Ó ti gbére. Ẹ fọkàn yín balẹ̀. Ọ̀rọ̀ ọjọ́ òun àná tí mo sọ pé sọ pé. Kẹ́ni kọ́ lẹ́rìn. Ọ̀rọ̀ wo? Ṣé ọ̀rọ̀ tí bá a ṣe ta ni ọwọ́ àjẹ tó ń fi èpè àti ìbọn tó fi lé akó ní àgbàlá rẹ̀ àyìn? Ṣé lọ́wọ́ àṣọ pé ó ṣe tọ́tọ́ ọ̀jẹ̀ gbẹ̀? Ẹ̀yin tẹ̀ bá mi sọ̀rọ̀ pẹ̀lú gbèdúmọ̀ nǹkan ṣé mo rí yín tán. Ẹ̀yin ṣe kó bá wọn jọ náà. Olóyè ọ̀dọ́. Nígbà tó ti gbà àwọn èdè káwọn èèyàn náà. Àwọn ni á sọ̀rọ̀ tètè jọ náà. Èyí náà fi halẹ̀ ní ìgbé bọ́yá o lè gbà ní àmọ̀ pé ọkọ̀. Ẹ lọ rèé sọ fọ́ bá ẹni mo ṣe tán. Ọ sì ti fa. Ọdẹ wọn lọ. Ilé àṣẹ tí wọ́n ní kí n máa ṣọ́ kò sọ. Tòló mi ní ẹni ẹ máa sọ. Ẹ má sọ mọ́, ẹ máa lọ. Tó bá jẹ́ pé o tọ́ fẹ́ lò. Ẹgbẹ́ mi ní ẹni ọ̀sọ́. Tó bá jẹ́ pé o tọ́ fẹ́ lò, kó máa lọ. Máa lọ tí yóò bá wá pa mí ní wá kò lórí kan. Àwọn ọmọ ẹ lọ sí ẹ. Ẹ tọ́ fẹ́ lò wọ́n. Àrùn ojú òní jáde kọ́ mojú. Ìbẹ̀rù òjò ní jáde tọ́ méjò mọ́lẹ̀. Èmi lálákà tí fọmọ kọ́rọ̀ rí. Àsìkò tí wọ́n rẹ́ni bẹ́tà ni mo fi dí ìbọn mi sọlẹ̀. Èmi mà ló kọjá. Èmi ló kọjá tí ìdánù mẹ́jọ bí èṣù. Èmi ni wọ́n parí dán. Mo ti dàkúkọ́ gàgàrà. Gbogbo ẹ̀yin tó pè ẹ̀ ní gòkè. Èmi mo sọ bẹ́ẹ̀. Oró olúfẹ́ jìgàn. Kọ́rọ́ ọlọ́run lérò lóró mọ́ baálẹ̀ mú àróró múlẹ̀ díẹ̀ léwé lọ ṣe àjà nìkan ní mímọ́ tiẹ̀ nílé kan lè jà. Ìwà wa náà. Ìwà wọn. Báyìí rẹ̀ ò tún tán àpárò. Mo fẹ́ yín wọ́n ti kàn náà. Mo sẹ́yìn lógun mo jẹ́rí ogun kò wáyé. Ṣùgbọ́n kòkòrò tí ó jẹ́ gbà ìdí ìgbà lọ́wọ́. Arábìnrin ju ìlú jọdá alápàkùnkàn ju ìlú jẹ yẹ̀kan. Eégún tó súnmọ́ yín náà ní dààmú ni o. Ológun mélòó ló wà láàrin ìlú yìí? Ẹ̀yin nìkan náà ni. Owó nìkan ni. Ẹ ti rí ń tán. Olúmọ kò ní dà yín láàmú. Ẹ lè mọ̀. Àmẹ́mi ti rí fìrífìrí ẹ̀. Ẹ gbọ́ báwọn. Ẹ dákun, ṣé Olúmọkọ ọmọ ìlú yìí náà sí? Kì í sọmọ ìlú yìí o. Bí ìbá wa sọmọ ìlú yìí, kí la wá ràǹgbà rẹ̀ tí ó fi pa wá tán? Abẹ́ wa gbà wá lÓlúmọkọ ni. Kí ni àtúnṣe? Ẹ̀yin ẹ̀dá mi pẹ̀lú rẹ̀. Ẹkùn bólódùmarè sọ̀rọ̀. Ó ní Olódùmarè. Bí n tí wọ́n jẹ hàn ní kọ́ padà lẹ́yìn àwa lóde. Ẹ máa lọ ẹ̀rọ pẹ̀sẹ̀ ní wọ́n wà á túbọ̀ rẹ̀ fún yín. Tó bá yẹ pé òjìgbà ni ó lọ. Kì í ṣe wọ nìkan lọ lọ. Torí gbogbo ìlú àforíkorí á ṣètò á fún yín lẹ́nìkan tó yẹ pé ẹjọ́ lọ ni. Torí bóyá yóò gbókù mi bọ̀ wálé. Rárá o. Olúmọkọ ní tọ́ ọ̀nà rí ọmọ rẹ̀ ní fíniládì ẹ̀ tó kọ ìbọn bọ̀. Mo ní ẹ má mú yàn wá o. Gbogbo ẹ̀yàn dá mi pẹ̀lú ẹlẹ́dàá mi, mo jagun náà ẹlẹ́dàá ṣe rán mi. Ẹ lọ rí ẹ̀bọ̀ ní ilẹ̀ kìí tó kọ ìmọ̀ ọ̀bọ̀. Wọ́n lọ wọ́n bọ̀ àti gàjà ó rọrùn gbólógbò púpọ̀. Nítorí ilé ayé àjàlẹ̀ ẹ máa lọ. Ẹ lọ rí ẹ bọ̀ rí ẹni tó ní ẹ máa bọ̀ ẹ ní dé bá. Ìwọ lọmọdé alágbẹ̀dẹ ìwà rẹ̀ fà. Ẹ sọ fún ẹni tí ó tẹ̀lé mi bí ó
ńlá kó má. nǹkan wà láàrin. agbẹ́dìmọ́ náà gbọ́dọ̀ jẹ́ kó sá. àtẹ́lẹwọ́ gbọ́dọ̀ hun yéré ọwọ́ mi ní má bẹ́rẹ̀ wọná àwọn mi ní mú kèrègbè sọnù èékánná ọwọ́ gbọ́dọ̀ wá. ọ̀rọ̀ tàṣọ̀tàṣọ̀ ìwáwó lọ bẹ́ẹ̀ èmi ni ó èmi olúmọkò èmi ọ̀gbọ́mọlábà á pàpọ̀ èmi dáadáa èmi dákìdá èmi tí mo wà nù létí mo ń dẹ́rù bara mi bí ìbá sínú ilé ẹ̀rù ń gbà wọ èèyàn èmi ni ó tọ́lọ́jọ́ ọ̀jọ̀já adíáfún ọlọ́jà tí pọnmọ lọ́jọ́ ọ̀já ọjà ni wọ́n ti lọ́jà tó fi ń pọnmọ àlọ́jà ò ní gbọ̀já odíáfún olóde ọ̀já èmi gangan lọ́jà tí wọ́n pọ̀já yín dànù. adúlú oró pàrọ̀ lọ́jà ìlú kékeré ìwọ ni. èmi ni. ìwọ ló ń dààmú gbogbo ìlú ló ń dá mi gbóná sómi tútù. èmi ni. lọ ń pààyàn bí ẹni pẹran ló fẹ́ kí wọ́n ó joyè. kí n tiẹ̀ ti jẹ́ rí. èmi ni o òní gangan tí sọ́nsọ́ méjì fojú kanra wọn òní gangan ìwọ gangan gbé bùkàdà òní lọ́mọ yìí làtẹ́lẹ̀ kọ̀ ọ̀rùkọ èmi mọ sọ bẹ́ẹ̀. èmi aléràwọ̀ sún alẹ́kùnú bá wọ bó yẹ mi ò lè fàfà àwọ̀dò. tiẹ̀ ti ta lónìí. ó ti ta dànù ó ti rí mọ́. akẹ́tì òkè alẹ́ bọ̀ ta wọ́n lé wọn bá wọ́n bá wọn fi ṣe nǹkan kan ọ̀run mi lànà kù àwọn ọmọ ẹ̀yìn ẹ̀lájà ajé òní já ọmọ lẹ́yìn ẹ̀kùn. ẹgbẹ́rún ti sáré àsùn mi rántí sí gidi kí a ní sí orí èmi ló gbé oúnjẹ tí ọ̀làwọ̀ ló fẹ́ náà lóúnjẹ ó ṣòfò dà ó ti ṣòfò káwéèrè lóògùn ibi ẹ̀gbọ́n àwọn ọmọ balẹ̀ síbẹ̀ ní rásì. ikú ò ní pàkìrè àrùn kì í ṣe dínà àmọ́jẹ́jì lọ́ọ́ rẹ̀ jókòó sàkúndé kú méjì kọ́ lára wọn ikú ò ní pọ́nọ́ ikú ò ní palẹ̀ ìdá ò ní pa òun ilẹ̀ ewa bàbá ẹ lọ́bẹ̀ ẹ bẹ̀ ẹ jẹ́ ń gé orí wèrè agbórí rẹ̀ ní. ìdáhùn la fi pa tó o bá táyé wá ọ máa tún yàn ọkàrẹ lóògùn ọ̀fẹ́ òkú àtàn lóògùn ọ̀fẹ́ òkàrẹ àtàn ìtàkùnfilẹ̀ ilẹ̀ káwọn aráalé rẹ̀ wá gbókù rẹ̀ kí wọ́n jẹ́ òkú wèrè ní ilẹ̀. ó ti ẹ̀ wọ́n forí wèrè sí abẹ́ngẹ́rẹ́. Ìdílé yìí kò tẹ́lẹ̀.